Textbook ẹ̀sìn gan kò fún. Ilé nìkan ló kàn ń gbélé lọ́wọ́ best solution kò gbé textbooks fún. So bóyá ọ̀la báyìí mo máa request fún the textbooks. Gbogbo weekend máa gba textbook lọ́wọ́ ẹ̀. Gbogbo fẹ́ máa lò fún ní weekend. Ibi tí àṣírí àti tú ni tó máa ń ṣe iṣẹ́ sínú textbook. Ní gbogbo school náà ni tí ọmọ kan bá ti ní nǹkan tó àwọn fẹ́ kọ́ ọmọ ni so wọn ní sáré kọjá ọmọ yẹn so wọ́n á fẹ́ kí gbogbo wọn get around tó bá kọ́kọ́ repeat ni wọn fẹ́ mọ̀ bóyá ọmọ kan ó yẹ kó ti máa advance tiẹ̀. Tó dẹ̀ ṣe private lesson then what's the essence of that private? Ẹ̀bí káàrí gbogbo ń sọ fún àwọn private lesson kí wọ́n ṣe ń school yẹn additional means of exploiting parents láti get owó. But it's not compulsory. It's not compulsory. Yeah, drop your report and pass it. Drop it first, drop your report there. Where I put it in that place, I do not get it. By the time tí ó ti ń wò ó tó fẹ́ máa speed jù. Àwọn yòókù rẹ̀ gan lè máa sọ fún un. Dáadáa. Ìjọba díẹ̀díẹ̀ ó ní àwọn ọmọ yòókù tó máa. Dáadáa. A nítorí ṣe àwọn ọmọ pé issue wà lórí bí ó tiẹ̀ sí issue ó máa sọ wọ́n máa ní kókó test low. Ní school bòmíì tákẹ́ ọmọdé tí máa tó wá ní olóma máa kọ́ àwọn ọmọ ìkú wọn ò ní kọ́ wọn.
ní tó ti mọ̀ yá máa kọ́ gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀. So iṣẹ́ teacher lára máa ṣe ní school. Ibi tí ọmọ ti move at space ni pé private teacher tó wá sílé ẹ̀. tó wá sílé tó wá kọ́ nílé. Nìyẹn. náà ní private teacher ní So pọ̀ ó pé lesson school yẹn ó máa ń mú irọ́ nìyẹn. Wọ́n jọ gbogbo àwọn ẹgbẹ́ wọn á jọ máa move ni kò bá wà ahead gbogbo àwọn ẹgbẹ́. èmi náà ro kìíní yẹn mo rò léèrè. ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó fẹ́ máa mọ́mọ́ tó fẹ́ máa débẹ̀ before closing tó máa wo nǹkan tí ó ń ṣe